ojiri orúkọ tèmi ni Dr. 925 Umatlin Training Aba Alif Training Center ìwọ ọmọ ìyá mi nílẹ̀ kútu ojiri ewé tí ó ń wò ní ojú fọ́nrán yìí ni Yorùbá ń pè ní ewé òrìrì ewé òrìrì ni ó ń wò ní ojú fọ́nrán ìwọ ọmọ ìyá mi nílẹ̀ kútu ojiri ọ̀nà igba ó lé ẹyọ kan ni àwọn bàbá máa ń gbà lo ewé yìí ewé tí ọwọ́ ń wò ní ojú fọ́nrán yìí ewé tí igi rẹ̀ máa ń jẹ́ igi ńlá ni wá wo ìyàtọ̀ ewé yìí àti ìtí afẹ́fẹ́ yẹn tó ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ̀ ó ní agiletí ewé òrìrì ni wọ́n ń pelé èyí tí ọwọ́ ń wò yìí lójú fọ́nrán yìí tó jẹ́lẹ̀ kejì òun ni Yorùbá ń pè ní ewé àkókò eléyìí náà ní agiletí ìyàtọ̀ tí ó wá ń bẹ ní àárín ewé méjèèjì yìí ọ̀nà igba ó lé ẹyọ kan làwọn bàbá máa ń gbà lo àwọn ewé lọ́lọ́kanjọ̀kan èyí tó ń wò yìí tá ń pè lé ewé àkókò yìí wọ́n á máa fi joyè táwọn bàbá máa ní àkìfewékewé joyè lẹ́yìn ewé àkókò ewé òrìrì tó wá ń wò yìí tí a fi ń hàn lójú fọ́nrán yìí wọ́n á máa fi ṣègbìyànjú ọ̀nà igba ó lé ẹyọ kan làwọn bàbá máa ń gbà lo wọ́n á máa fi ṣètọ́jú àrùn ojú fún ẹ̀dá tí ojú bá ń dùn ewé òrìrì bákan náà ni àwọn bàbá wa ní àwọn oníkun kéwu àwọn bàbá wa oníkéwu láyé ìjọun ni wọ́n máa fi ń ṣe tàádáà táwọn bàbá máa fi ń ṣe tàádáà ewé òrìrì ni wọ́n máa ń lò àti ọlọ́kanjọ̀kan ìtòkù tó o bá fẹ́ mọ̀ nípa ewé àti ìwúlò kọ̀ọ̀kan àti bá a ti ń fi kọ̀ọ̀kan ṣe àgbo àbí tùràrí bákan sí iléeṣẹ́ 925 Umatlin Training Aba Alif Training Center àfihàn hello followers this leaf that you are seeing on the screen our elderly used to use it they are using this herbal leaf to cure 201 disease this is ewé òrìrì leaf our elderly use this leaf to cure when eyes is not good and when the sight of someone is not clear well they are using this herbal leaf to cure the problem of the eye of a human being this second one they are calling this one its name is ewé àkókò leaf they use this one to do a chieftain's ceremony if you want to know herbal leaf and tree and the way that we are using herbal leaf to do herbal or tea contact 925 Umatlin Training Aba Alif Center Ìbámu pé omi ìsà ilé ewé.